Olúwatóyìn ìgbà rẹ̀ rèé o, ìgbà rẹ̀ rèé o, ìgbà rẹ̀ títí dùyò nìkan láéláé, ìgbà rẹ̀ rèé o. Àríkẹ́ mòde lóní orí mi àfiré, báwo lówó dúró ọmọ ajífẹ́gbèsè yá ọmọ ajíbọ́sílẹ̀ mi kú ṣe. Ìyá ni wúrà olówó iyebíye, ìyá làǹgẹ́lì tẹ́lẹ̀dùmarè fi rọ́mọ wáyé. Ipa ìyá lórí ọmọ kò sẹ́ni tó lè kó. Títílọpẹ́ ló mọ rírì ìyá rẹ̀ ló fi ní kí n kú ọdún. Ó ní ìyá mi ó kú ọdún abiyamọ gbọ̀já gbọ̀rọ̀ abiyamọ lọ́jọ́ ogúnre. Ò ní fọdún èyí ṣàṣemọ. Ìgbà tó jọ ọmọ bá jiná tán kò ní jó ẹ lára láṣẹ Elédùmarè ọba. Orí olórí wá nígbà ṣe ìrẹsẹ̀. Ìyá Olúwadámilọ́lá ní ọjọ́ tí wọ́n bá pèbè òní sílé, ní ọjọ́ tí wọ́n bá gbére ó bọ̀ nílé. Lọ́dà tó o bá fẹ́ jáde ó sì gbé sùn lọ títí tí rẹ̀ ó fi kàn ọ́ lọ́wọ́. Ìyá Títílọpẹ́ abiyamọ ni ó sì jèrè gbogbo ọmọ tó ń bí láṣẹ Elédùmarè. Ìyá Ayọ̀mídé lọ́jọ́ kẹyẹ rẹ̀ wọ́n onídìde ìṣẹ́jú kan fún ọ. Ìyá Owólabí Elédùwà oníjó ọmọ sàárẹ̀ ọmọ. Ìyá Oyinkanṣọ́lá onídẹni ẹ̀yẹ láwùjọ òní tí òní tẹ́. Olúwatóyìn ọmọ ilé ọlọ́kọ̀ ọmọ rẹ̀ ní mọ́ ní sólé àwọn bàbá rẹ̀. Ǹlẹ́ ọmọ wájú ilé ọlọ́kọ̀ tí ń ṣòwò. Ẹ̀yìnkùnlé ọlọ́kọ̀ òun á ṣe ìjìgbà àlẹ̀kẹ̀. Ògèdègèdè ọlọ́kọ̀ òun àtẹ yẹ́bẹ́ lórí omi. Ìwọ lọmọ Èkó arómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́. Èkó àkété ìlú ọgbọ́n níbi àgèrègbè sáré jẹlẹsẹ̀ méjì lọ. Ilé ọmọ àfijú ilé ọmọ àfijú wọjà wọn ní gbẹ̀ndẹ́kẹ́. Ọ̀bùn wọjà pàṣẹ ọ̀sẹ̀. Ọmọ olómi àtàn rẹ̀rẹ̀. Ọmọ olódò ńlá ó ṣe é fojú bọ. Ọmọ omi ńlá tí ó ṣe é yájú sí. Ọmọ Èkó arómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́. Ó yá kálẹ̀ lé àwọn ọkọ rẹ̀. Ayé ẹgbàmọ Lísàbí agbóògbò àkàlà. Ayé yíyógbó ọlá. Ẹgbà ọmọ Olúlà àṣekà ẹni ṣeré ọlọ́sàn òní fara rẹ lọ. Ẹgbàmọ Lísàbí agbóògbò àṣàlà. Ìsàlẹ̀ oró wọn á sì mọ́dún yùngbà. Àwọn ọkọ rẹ̀ lọ́mọ àtẹ́wọ́ gboyè ọmọ àfirọ́ gboyè. Àtẹ́wọ́ mẹ́wẹ̀ẹ́ wá ní bàbá wọn fi gboyè nílò òwú lákẹjọ bí ọmọ àṣẹrí àmọ́ momi kíkan. Olúwatóyìn àṣeyí sọmọdún o. Ìwòye ẹ̀mí ìgbàlè rẹ̀ lẹ́ni àwọn ilé rẹ̀ lẹ́ni. Bí wọ́n bá wá ń bí ọ pé ta ni pẹ́ sàṣẹ ọ létí. Máa bá ń wí fún wọn pé mi Àríkẹ́ Chanta ni èmi lówó dúró ọmọ àsùnkún gbadé. Òun ló kọ́kọ́ gbadé o bẹ́ẹ̀ dé fẹ́ ẹ béèrè tán.